pé ọlọjọ ibi o o ku orire happy birthday ọlọjọ ibi o wa sopo odun o o ti mi ibusika happy birthday ọlọjọ ibi o o ku orire o ku orire o happy birthday ọlọjọ ibi o wa sopo odun o oluwa roti mi ikusika olorire olojo ibi emi ye a se pupo odun laye ninu owo omo pela lafia tebita ra america ni nigeria agba eya yodun happy birthday congratulations we wish you many happy returns happy birthday happy birthday olojo ibi o o mu orire o ti mi ibusika happy birthday olojo ibi o wa sopo odun o o la eledumore happy birthday olojo ibi o mu orire happy birthday olojo ibi o wa sopo odun o oluwa roti mi omo ikusika baba seyi baba oluwa ti se baba fun mi lola aṣọdúnmọdún ọlá elédùnmọre happy birthday congratulations we wish you many happy returns happy birthday happy birthday ọlọjọ ibi o o mu orire o ti ní ikusika happy birthday ọlọjọ ibi o wa sopo odun o happy birthday ọlọjọ ibi o o mu orire emi ṣẹgun wonder mo ba e dupe happy birthday ọlọjọ ibi o wa sopo odun o. O sọ wípé ní gbogbo ìgbà ọjọ́ ayé mi èmi yóò máa yin olúwa ní gbogbo ìgbà ọjọ́ ayé mi títí ayé èmi yóò máa yin olúwa. Mi o omo ikusika ombo luwaga oyin jesu logo oba to da esi toja oni o on dupe happy birthday ni gbogbo igba ojo aye e iwo yo ma yin oluwa ni gbogbo igba ojo aye mi emi yo ma yin oluwa. Bàbá olúwa ṣe yí o, bàbá olúwa ti ṣe, bàbá fún mi lọ́la. Ògbó olúwa ga o, rótì mi, ọmọ ikú ṣìkà, à ń bá ẹ dúpẹ́. Mo kú oríire, olúwa ló dá ẹ sí, dọ́jọ́ òní o, nílò tètò ni mú jo, bàbá ti dá ẹ láre. Ní gbogbo ìgbà ọjọ́ ayé mi, ọjọ́ ayé mi o, èmi ọmọ ni olúwa. Mo tún sọ wípé o ṣeun o bàbá o ṣe o Jésù o ṣeun o bàbá mi mọ o ṣe o Jésù kí ni mo fi san oore rẹ bí o ti pọ̀ tó ayé mi ẹgbẹ̀rún àwọn kò mọ̀ tó fún yín rẹ bàbá o ṣe o bàbá o ṣeun o o ṣeun o o ṣe o bàbá o ṣe o o ṣe o Jesu Jesu o ṣe o baba o baba elédùnmọ̀re o ṣe o Jesu ah kini ma fi san oore rẹ o ṣe fun mi bi o ti pọ to aye mi baba ẹgbẹrun awọn ko ma to fun rẹ o ṣe o baba. Ti mimi ikusika olojo ibi o olorire oni ta mi se toju gbogbo mojo brothers to n be la america e se adupe
eku itoju oluwa lo ti mi o omo iku seka olojo ibi oni oni kini ma fi san ore re bi o ti poto o po laye mi o egberun ahun ko mo to fun yin re baba o se o baba o se un o o se un o baba o se o o se o o se baba o se un o baba o se o se o Jesus tori pe kini ma fi san ore re bi o ti poto laye laye mi o egberun ahun ko mo to fun yin re o to rara o se o baba iji loja afefe ti fe iji aye o gbe e lo oluwa ro ti mi o o sa ma dupe lowo eledu mo re oba o ba to da esi iji joja oni o se un o baba o se o ah o se o se o se o se un o baba baba o se o Jesus tori pe kini ma fi san ore re bi o ti po to Eberun ahun ko mo to fun yin re to rara o se o baba o so wi be o suba rere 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 o mo pe oga o baba mi o o suba rere o suba rere O suba rere, o suba rere, o suba rere, o suba rere, o gbe oga o. Roti mimi, omo iku seka, ba mi se toju, mo fe so wole, wole, iku seka mi. Ba mi se toju engineer mi o pastor bless me omo iku seka eku itoju olojo ibi oni oluwa lo ti mi iku seka alekun owo alekun omo ah osuba rere osuba rere osuba rere osuba rere yoba osuba rere osuba rere o agbe oga o lori iku seka osuba rere osuba rere ti mimi o osuba rere osuba rere olojo ibi osuba rere o osuba rere mo gbe oga oya olojo ibi bo sago ko wa mujo o ba tete bo sago ijoya roti mi kushika olojo ibi olorire baba oluwa se yi o baba oluwa ti se baba fun mi lola ah olojo ibi bo sago ni lojo ayo e o ba tete bo sago ijoya a mi se toju di meji lo sin managing director elista nigeria limited o tun ba mi se toju dr akinyola akinyola mi johnson àwọn tàbújá connection tó tún bá mi ṣe tọ́jú pásítọ̀ orí mi dára o ọmọ ṣòfolú ẹ̀ àwọn ti london connection yé ọlọ́jọ́ ibi bọ́ sago kó wá mú jó kó bá tètè bọ́ sago ìjọya. rántí mi ikú ṣèkà bàbá ṣe yí bàbá ti ṣe bàbá fún mi lọ́lá ah èmi lọ́jọ́ ibi ẹ okú àṣeyẹ èmi aṣọ ọpọ ẹ o roti mi. èmi lọ́jọ́ ibi ẹ ẹkú àṣeyẹ èmi aṣọ ọpọ ẹ. bá mi ṣe tọ́jú ní yíya adébáyọ̀ managing director africa mirror tó ń bẹ lamẹ́ríkà ó tún bá mi ṣe tọ́jú dr adeleke ọ̀túnúgà managing director jọ healthcare tó ń bẹ lamẹ́ríkà kẹ́tù bá mi ṣe tọ́jú adeniyi adeniyi george ala
ṣe hope west head america ẹkú ìtọ́jú ró ti mímí o ọlọ́jọ́ ibi ọmọ ikú ṣe kàti wa ni èni lọ́jọ́ ibi ẹ ẹkú àṣeyẹ ró ti mí ẹ̀mí aṣọ ọpọ́ ẹ o. Èni lọ́jọ́ ibi ẹ ẹkú àṣeyẹ ẹ̀mí aṣọ ọpọ́ ẹ. Ó tún ní àlàyé ni yóò mọ̀ yín yọ́ àlàyé ni yóò mọ̀ yín yọ́ àlàyé ni yóò mọ̀ yín yọ́ bẹ́mi tí ń ṣe lóní olùwà aláyé. Àlàyé ni yóò mọ̀ yín yọ́ oyè oyè o àlàyé ni yóò mọ̀ yín yọ́ o ṣe bàbà àlàyé ni yóò mọ̀ yín yọ́ bẹ́mi tí ń ṣe lóní olùwà. Àlàyé ni yóò máa gbé ọ̀gá olúwa rántí mi ò ń bolúwa ga kóró tó ṣe nínú ayé rẹ o ó dá ẹ sí títí dọ́jọ́ òní ó gbé ẹlẹ́kẹ̀ gbogbo ọ̀tá ayé. Àlàyé ni yóò máa yín yọ́ o bẹ́mi tí ń ṣe lóní olúwa o. Àlàyé ni yóò máa yín yọ́ àlàyé ọkàn o àlàyé ni yóò máa yín yọ́ ni yóò máa yín yọ́ àlàyé ni yóò máa yín yọ́ oyè o bẹ́mi tí ń ṣe lóní olúwa. Bàbá olúwa ṣe yìí bàbá olúwa ti ṣe o bàbá fún mi lọ́lá rotí mi kú síta ó ṣọpẹ́ pélédúmọ́rẹ́ o ó pín ẹlẹ́gẹ gbogbo ọ̀tá ayé ó dá ẹ sí títí dọ́jọ́ òní ọpẹ́ ló yẹ ọpẹ́ ló yẹ lédùmọ́rẹ́. Ó sọ pé àlàyé ni yóò mọ̀ yín yọ́ bẹ́mi tí ń ṣe lóní olùwà aláyé. Àlàyé ni yóò mọ̀ yín yọ́ àlàyé ọkàn àlàyé ni yóò mọ̀ yín yọ́ rotí mi rí kú síta àlàyé ni yóò mọ̀ yín yọ́ bẹ́mi tí ń ṣe lóní olùwà. Bámi ṣètọ́jú gbogbo Majo Brothers pátápátá Majo Brothers America ẹkú ìtọ́jú ló ti mi mi o ọmọ ikú ṣèkà olóríire oni ó sọ pé àlàyé ni yóò mọ̀ yín yọ́ bẹ̀mí tí ń ṣe lóní olùwà gbé sókè. Àlàyé ni yóò mọ̀ yín yọ́ àlàyé ní kánṣẹ́ àlàyé ni yóò mọ̀ yín yọ́ ṣẹ́gun wọ́ndà àlàyé ni yóò mọ̀ yín yọ́ bẹ̀mí tí ń ṣe lóní olùwà. Olúwa taná ọ̀tá ẹ lóhùn orí. Rotí mi kú ṣe ká tiwa ni olóríire ọlọ́jọ́ ibi tiwa ni bàbá olúwa ṣe yìí bàbá olúwa ti ṣe bàbá fún mi láyọ̀ tiwa ni àbúrò professor wọlé ikú ṣìkà ẹ̀gbọ́n engineer pastor Benson ikú ṣìkà ọmọ mọ̀mọ́ yeye rotí mi. Olúwa taná ọ̀tá ẹ lóhùn orí. Mo kan ẹ tó bá fẹsẹ̀ kọ alára lára oró. Mo ní tó bá fẹsẹ̀ kọ alára lára oró. Ẹ̀gàn òpẹ́ lọ́yìn má dùn mọ́ igi arúwé iṣẹ́ olúwa ẹ mọ́ tù wò ṣètù rárá. Ẹ̀gàn òpẹ́ lọ́yìn má dùn mọ́ igi arúwé iṣẹ́ olúwa ẹ mọ́ tù wò kò ṣètù rárá. Bámi ṣe tọ́jú di méjì di méjì lọ sí managing director Elisa Nigeria Limited tó tún bá mi ṣètọ́jú Dr. Akinyola Akinyola mi Johnson bá mi ṣètọ́jú pastor orí mi dára o ṣòfolú ẹ̀ àwọn ti London àwọn oníyìí mi o Adébáyọ̀ managing director Africa Mirror tó ń bẹ lamẹ́ríkà yẹn àwọn Dr. Adeleke Otunuga managing director Openjo Healthcare tó ń bẹ lamẹ́ríkà o
Akwoti Michael Peters, Managing Director, Grand Mission Academy, Tumbel America, Ese Adupe, Oki Eku Orire, Ani, Eka Ope Konyi Maduma, Igi Aruwe, Isha Oluwa Ematu Oko Shetu Rara. Roti Milo Sope, Oma Biti Moti Bere, Oma Biti Mode, Oma Biti Moti Bere, Oma Biti Mode, Gogo go no yeah oh Jesus Baba Gogo go no yeah oh Baba Gogo go no yo Olorun loke oh Baba Gogo go no yeah oh Baba Gogo go no yeah oh Baba Gogo go no yeah oh Baba Gogo go no yo Olorun loke oh Baba Gogo go no yeah oh Baba O ma bi ti mo ti bere O ma bi ti mo de O ma bi ti mo ti bere Ma biti mo de moli gogo go lo ye yeah, o oh. Baba gogo go lo ye yeah, o oh. Baba gogo hey. Go lo yo Olorun loke o mo se Baba o Baba Oluwa lo ti bi ku se ka o n bolu wa ga Baba gogo go lo ye yeah, o oh. Baba Baba gogo go lo ye yeah, o Jehova Baba gogo go lo ye yeah, o oh. Baba Oluwa lo ti mi Kushika, Baba Sheyi, Baba Luwa Tishe, Baba Fumi Lola, Oma Wani Dere Afadan Shebo, Mi Woma Yoni O, Roti Mi, Oni Ojo Ayo Yabiye, Oni Ojo Layo Na E, Woma Yoni O, Ewu Reto Bekete No Ule O, Woma Yoni O, Aha, Luwa roti mi Oni ojo ayo yabi e Oni ojo layo na e Oma yoni o Oluwa roti mi kusheka Bami kikito mama jo Amerika pata pata Majo brothers Mi oma yoni o Luwa roti mi Oni ojo ayo yabi e Oni ojo layo na e O ma yo ni pe Bibi re san je gwa ona bito yo O ma yo ni o O ma ma jo Oni ojo layo ya bi e Oni ojo layo na e O ma yo ni o Ori o Uwa lere Majo brothers Ori o Uwa lere Eleda mi gbe un yo san yamu mi o Ori o Uwa lere Eleda mi gbe un yo san yamu mi inaye Ori o Uwa lere Eleda mi gbe un yo san yamu wa oroti mi Ori o Uwa lere Eleda gbe un yo san yamu e kusheka Ori o Uwa lere e segwelu de o Kado are o Kado are o Oluwa roti mi kado are o omo majo Segbelu de Kado are o Segbelu de o Kado are o Kado are o iku se ka Kado are o Oluwa roti mi Segbelu de Kado are o Kado are o Oluwa roti mi kado are o abase yi Segbelu de Kado are o Kado are o Oluwa roti mi kado are o abati se Segbelu de Kado are o Oluwa roti mi kado ara ba fun mi lola Segbelu de Kado are o Uda e bomo luka Uda e Uda e koko Uda e Uda e bomo luka Uda e naye Uda e koko Uda e roti mi Uda e bomo luka Uda e Uda e koko Uda e Olo,
brothers, who die, let our mama go. Who die, let our mama go.